Ayé tótó, ayé tótó, ayé tótó, ayé àkàmàrà. Àwáyé kú kan ò sí, gbogbo wa la dé fìlà ikú, gbogbo wa là ò lọ. Ìwọ táyé bá ń yẹ olówó, olọ́rọ̀, má fìgbà kankan, má fi ọjọ́ kọ̀ọ̀kan má fi rántí ikú. Nítorí wípé ikú kò ń sọ fún yàn kó tó pa ni. Ikú ò sì máa pẹ̀lẹ́, bẹ́ẹ̀ ni kò máa jọ̀wọ́. Ẹni tí ikú bá ti pa, ikú ti pa náà. Ẹ jẹ́ ká hùwà rere, ẹ jẹ́ ká hùwà rere. Tó o bá lọ tán, tá a bá lọ tán, kí aráyé lè máa sọ̀rọ̀ wa ní ti rere. Ayé o, ayé o, ayé o, ayé mojúbà o. Mo kí gbogbo ẹ̀yin èèyàn ọmọ ọ̀dọ̀ àgbà. Mo fi yíkìyíkí bàbá wa ẹ̀gbọ́n wa tí wọ́n ti fi ikú tí wọ́n ti fi jẹ́ ọ̀gá wa. Àwa yòókù a ó dàgbà, a ó darúgbó lágbára Ọlọ́run ọba. A ò ní kánjú kú, a ò ní kánjú kú, a ò ní kánjú kú o. Rán MURPHY AFOLABI ọ̀run re o my brother. Má bá wọn jẹ kòló o, ó tá bá ń jẹ lájùlé ọ̀run òun ni kó má bá wọn jẹ o, ó ga o.